23rd of September speaks about a generous being, a loving personality, a cheerful giver, a philanthropist, a selfless nature, a caring man, so humble to the core, respectful, and above all, God-fearing in no other person than Honorable Afolabi Olumide Ajiboye Àfọ̀níjàre. Mọ̀mọ́ lọ́wọ́ tí ń fowó ṣàánú. Mọ̀mọ́ lọ́wọ́ tí ń fowó ṣàánú. Mọ̀mọ́ bùjẹ́ bùdànù bùjẹ́. Mọ̀mọ́ bùjẹ́ bùdànù bùjẹ́. Mọ̀mọ́ bùjẹ́ bùdànù bùjẹ́. Mọ̀mọ́ bùjẹ́ bùdànù bùjẹ́. Àfọ̀níjàre. Ọlánírètí Olúṣẹ́gun ló gbé mi débí lónìí o. Ó ní ògì ayọ̀ orí mọ̀mọ́ lọ́wọ́ tí ń fowó ṣàánú. Ọlá fún ni má wo bẹ́ẹ̀ ni. Ó ní kí n bá tún wá pé ní bùjẹ́bùdànù bó ṣe rí nìyẹn. Ó léyàn iyì ni ó. Ó lẹ́ni àpọ́nlé ni. Àfọ̀ náà ni mò ń ké sí. Ambassador Ìdẹ̀ra movement máa dá gọjọgọjọ dúró ẹ lóde. Ọkọ ayọ̀ ọkọ àjọ̀dún orí kádùn. Ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ rẹ̀ láṣẹ àdáni wáyé. Onífẹ̀ẹ́ yìí ṣàṣemọ̀. Ọdọọdún lọ́rọ̀ gbọ̀ngbọ̀. Ọdọọdún lẹ́wà ń wà. Ọdún ọ̀wá nídé o. Ká má ṣe rọ́mọbí lórí àtẹ. Ọdọọdún la ó máa rí ọ nínú ìdẹ̀ra ohun ìfọkànbalẹ̀. Ọlánírètí Olúṣẹ́gun ní igi ọbí ológun ẹ̀rù o. Ọmọ ọlọ́jọ́ bí òní, ó ní kí ó bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Ó ní kí ó bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Ó ní kí ó torí ẹni fi ń wú tó fi ń yọwọ́ lápò OGEAYO'S. Ó ní ń bá òde kan lẹ́kìtì tí ń ṣe lé bàbá tó bí ọlọ́mọ. Mo ní ọ̀tẹ́ tí bẹ́ẹ̀ jẹ́ ó máa gbọ́ mi torí mo ti dé kan lẹ́kìtì ní kí a mọ̀ sá. Ọmọ ẹlẹ́kọ̀ọ́lé ọba láyà ṣọ́. Ìkọ̀lé rí òun máa ṣọ̀ṣe ó tẹ̀lá bó ṣe. Ìkọ̀lé rí òun máa ṣọ̀ṣe ó tẹ̀lá bá kọ̀ọ̀kan. Ẹ̀ṣẹ̀ tẹ̀ rí òun máa ṣọ̀ṣe. Ìṣẹ̀dálẹ̀ rí ẹni o. Ọmọ olóṣè méjì gbárí mìrìmì kọlẹ̀. Ọmọ olóṣè méjì takọtabo. Ọmọ sẹ́yìn ọgbà súnlẹ̀ Ìjẹ̀ṣà. Ọmọ agúnyán ló kọ́kọ́ lẹ́yà jẹun. Ọmọ ọlọ́dún àrògùn ro bẹ́ẹ̀. Ọmọ amọ́rùn ẹ̀ṣì gbálẹ̀ kọ́rùn ó tó yàn. Ọmọ ọlọ́nà méjì mórí. Ọmọ apẹ̀rí lájẹ má fọ́bìrì wọn jẹ. Bọ́bìrì bá yàgàn ó. Àní bọ́bìrì bá yàgàn. Bódélé ẹlẹ́kọ̀ọ́ lé abí méje. Ìkọ̀lé Èkìtì ìlú àmúyangàn ìlú ńlá. Àfọ̀ ọmọ wọn lẹ́kọ̀ọ́lé ò máa dá gọjọgọjọ. Ọkọ̀ Abọ́sẹ̀dé o. Ó ṣọdún nínà. Ó tún ṣe mí sí i. Nínú owó, nínú ọmọ. Àlàáfíà òun àìkú balẹ̀ ọ̀rọ̀. Bàbá Olúwa dára sí mi. Olúwa yóò túbọ̀ máa dára sí ọ ní gbogbo ọ̀nà. Kò wá sí bó ti wù kó pẹ́ láyé tó. Onímọ̀ sàárè ọmọ. Àyà oníkú mọ́ lórí. Ìwọ fúnra rẹ̀ ò ní fàìsàn ló gbà. Àjíǹde